dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. Ayérayé bàbá ọ̀run, aṣẹ́yìn lọ́ba fún àánú àti ojú rere ńlá láti àrígbà o. Àdúpẹ́ fún oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́ ọ̀sẹ̀ tuntun, èní ọjọ́ àìkú. Ire ìbùkún àìkú baálẹ̀ ọ̀rọ̀ yóò wá wá àti ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu yóò ṣe ayé àti ọkàn wa ní rere tó ti àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́ àìkú 20 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé àwọn ìpèníjà àṣeyọrí apá kejì. A mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹrìnlá ẹsẹ̀ 20. Ìwé òwe orí ìkẹrìnlá ẹsẹ̀ 20. A tilẹ̀ kórìíra tálákà láti ọ̀dọ̀ aládùúgbò rẹ̀ wá, ṣùgbọ́n ọlọ́rọ̀ ni ó ní ọ̀rẹ́ púpọ̀. Nígbà tí a mú bíbélì yìí kíkà wa nínú ìwé òwe orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrin dé ìkẹsàn-án. Ìwé òwe orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrin dé ìkẹsàn-án. Ọrọ̀ fa ọ̀rẹ́ púpọ̀ o, ṣùgbọ́n tálákà á di yíyàgò fún kúrò lọ́dọ̀ àwọn aládùúgbò rẹ̀. Ẹlẹ́rìí èké kì yóò lọ láì jìyà, àti ẹni tó sì ń ṣèké kì yóò mú un jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa bẹ̀bẹ̀ ojú rere ọmọ aládé. Olúkúlùkù ènìyàn ní sì máa ń ṣe ọ̀rẹ́ ẹni tí ń tani lọ́rẹ. Gbogbo àwọn arákùnrin tálákà ni ó kórìíra rẹ̀. Mélòó mélòó ni àwọn ọ̀rẹ́ rẹ̀ tí yóò ha jìnnà sí i. Ó tẹ̀lé ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n wọn kò sí. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Lánàá mo bẹ̀rẹ̀ láti máa sọ àwọn ìpèníjà àṣeyọrí, mo sì dojúlé ìgbéraga. Lónìí màá wo ìpèníjà àṣeyọrí mìíràn o, èyí tí ó jẹ́ wípé gbogbo ènìyàn ló fẹ́ láti di ọ̀rẹ́ pẹ̀lú ẹni tó ní àṣeyọrí. Nígbà tí o bá ṣe àṣeyọrí, wà á ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó yí ọ ká. Yóò sì nira láti sọ àwọn tí ó ní èrò rere sí ọ tàbí àwọn tí ó ní èrò ti ìdàkejì tí ó yàtọ̀. Wípé o tilẹ̀ wà ní òkè máa ń fa àwọn ọ̀rẹ́ wá fún ọ. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run nìkan. Àwọn mìíràn máa ń ṣe ohun gbogbo tó ṣe láti lè rí wípé wọ́n wọ inú ọkàn rẹ, nítorí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ ni o. Wà á nílò ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ láti mọ àwọn tó ní èrò rere àti àwọn tó ní èrò ìdàkejì sí ọ. Nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹrin dé ìkarùn, Jónádàbù gba Ámúnónì ọmọ ọba ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn rẹ̀. Ámúnónì sì ṣe bí ó ti gbà á ní ìmọ̀ràn. Nígbà tí àtúbọ̀tán ìmọ̀ràn ibi náà wá dé o, Jónádàbù kò dìde láti gbèjà ọ̀rẹ́ rẹ̀ o. Òun náà ni ó lọ kéde ikú Ámúnónì fún ọba. Nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n títí dé ìkẹtàléníọgbọ̀n, ó sọ fún ọba kí ó má ṣe fi ọkàn sí o, nítorí Ámúnónì nìkan ló kú o. Tí ó bá jẹ́ pé Ámúnónì gbọ́n ni, a ti rí wípé Jónádàbù kì í ṣe ọ̀rẹ́ òun òtítọ́ o. Ọ̀rẹ́ òtítọ́ kì í sọ bẹ́ẹ̀ ni sí àwọn ohun tí o bá ní lọ́kàn. Ní ìgbà mìíràn wọn á ní rárá, nítorí wọ́n fẹ́ràn rẹ ni o. Nígbà tí o bá ní àwọn ènìyàn tí kò ní sọ òtítọ́ ọ̀rọ̀ fún ọ, tí wọ́n á máa tọ̀ ọ́ lẹ́yìn ní gbogbo ìgbà, kódà nígbà tí o lọ ní ọ̀nà tí kò tọ́, sá fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀ o. Bí o bá ṣe ń lọ sókè sí, bẹ́ẹ̀ ni ó ṣe yẹ kí o máa kíyèsára sí ní yíyan irúfẹ́ àwọn ènìyàn tí wà á gbà láàyè nínú ayé rẹ. Tí o bá gbìyànjú láti má dá wà bí o ṣe ń lọ sókè sí, tí o sì ní ọ̀pọ̀ ọ̀rẹ́, ìwọ yóò padà ní púpọ̀ àwọn tó jẹ́ wípé èrò ibi ni wọ́n ní o. Irú àwọn bẹ́ẹ̀ ni yóò yí ọ ká o. Ó yẹ kí o ní ọ̀rẹ́ tó mọ níwọ̀n o. Bí o bá ṣe ń dàgbà sókè sí, kì í ṣe nítorí o kò fẹ́ràn láti kó ọ̀rẹ́, ṣùgbọ́n nítorí ìwọ yóò rí i pé ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń wá ọ káàkiri tí wọ́n fi jẹ́ ọ̀rẹ́ rẹ. Fún ìdí èyí, iye ọ̀rẹ́ tí wà á ní gbọ́dọ̀ kéré jọjọ bí o bá ṣe ń tẹ̀síwájú nínú ayé. Fún àpẹẹrẹ, mo ní ọ̀rẹ́ púpọ̀ nígbà tí mo kọ́kọ́ jẹ́ alábòójútó gbogbogbò ju èyí tí mo ní nísinsìnyí lọ. Olùfẹ́, mo gbàdúrà pé kí Ọlọ́run fún ọ ní oore ọ̀fẹ́ láti mọ ìyàtọ̀ láàárín àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ rẹ tòótọ́ àti àwọn ìkòkò tó fi aṣọ àgùntàn bora. Kókó ọ̀rọ̀: Bàbá jọ̀wọ́ fún mi ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ kí n lè mọ àwọn ọ̀rẹ́ mi tòótọ́ àti àwọn tí kìí ṣe ọ̀rẹ́ mi tòótọ́. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi fún mi ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ kí n lè mọ àwọn ọ̀rẹ́ tòótọ́ àti àwọn tí kìí ṣe ọ̀rẹ́ tòótọ́.
àwọn tí ó jẹ́ ìkookò tí wọ́n fi aṣọ àgùntàn bora, fún mi ní ẹ̀mí láti dá wọn mọ̀. Olúwa yóò sì ṣe fún wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi share, ẹ máa comment nípa ẹ̀, kí ẹ sì máa share kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé o, àkú iṣẹ́ ìsìn èní, ó dàbọ̀.